O wa e to tele ra won bi pepe ye. Boye bara won je iru mi de du. O ti re ti ko nu won ko gbe ko fese gbageji lo mu. Ka o were wo lule. Tori be ba se nja e de raye tebi. Eh? Iru le. Ma fe ya wo to 200 Olorun. Solomon ni mo le lo. Baba wa agbade oni mo fe fi wa joro mode mi laye Solomon ni agbe oda Olorun toro to bi ayan nitori pe won Oluwa wa iwo lo je ki sun ayo to je ki ji layo Oluwa mo fe ma jade lo loni iwo lo fun mi lowo o de fun mi logun mo lowo mo logun owo ato ogun to fun mi ma gba lowo mi ohun to de fun mi ti mo fi choko awon omoge ma gba lowo mi Olorun o lola laila